kọ̀yìn sí mi ó dàbí àṣẹ̀ṣẹ̀ bí ní kùtùkùtù ọ̀rọ̀ ó sọdún ọdún ni ó máa ṣẹ̀rẹ̀ mí yìn ọmọ mi wọlé ó ní tòkèrè sódò Ìlọrí ó ládìlé bàbá rẹ̀ nífẹ̀ẹ́ lárùbíìdì. mo ti mú lẹ́tọ̀ ọjà mo fẹ̀yìn tọ́jà mo máa rí wẹ́wẹ́wẹ́rẹ́ akọ́mọ mi o. Arubiidi mú lẹ́tọ̀ ọjà ó fẹ̀yìn tọ́jà ó rí wẹ́wẹ́wẹ́rẹ́ akọ́mọ jẹ́. ó kí ọmọ Arubiidi wọjà ọ̀nà wọjà yẹ́yẹ́yẹ́ bíìdì làámúsù àlọ́ràn alẹ́ ọmọ àtàdẹ́gbẹ̀ yàfà ọmọ àtẹ̀dẹ́gbẹ̀ yàjìjà ewúrẹ́ olúmọ̀ọ́sẹ̀ dádé owó Ìlọrí nílé bàbá rẹ̀ ní Ọlábọ̀dé ọmọ Omiwole àgùntàn olúmọ̀ọ́sẹ̀ wẹ̀wù oyè adìyẹ olúmọ̀ọ́sẹ̀ wọ sákàfù ọmọ òdìbẹ̀ wò ó gbàgede ọ̀kadèké ọmọ òdìbẹ̀ wò ó yàrá bójú ọmọ àfijù ọlọ́fà kó tètè nà sí tọ́jà. Olabode ọmọ Omiwole ilé bàbá rẹ̀ ni mo àkímẹ́tì lọ mo kí ọmọ lẹ́lùwà oró léwẹ́ bí orókè ọmọ àrígàgé ìlú kan dáró àrígàgé ìlú kan rẹ̀ gbà sójókòó gírì ẹnu lẹ́lù mi ṣe ni nígbàjọ nílọ́rọ̀ ọmọ alágógó dẹ ọmọ alágbàlá sásọ mọ́ sákùn òróró oyún alágbàlá sásọ mọ́ sákùn òróró ṣẹ́gi Ìlọrí kárẹ́kẹ́ ọmọ ìgbàjẹ́ ẹrẹ́ tí ọ̀tọ̀ ìgbàjẹ́gẹ́ ọ̀nà lọ́rọ̀ Olabode ọmọ Omiwole Ìlọrí ìgbà lẹ́rìn dùndún yọ̀ ọ́ fi mìíràn gidi jọyìn ọjọ́ ọ̀gbájọ́ mi gun rókè ní rẹ̀ sí mi gùn iná mi jó nílé ìlú ọ̀gbẹ̀rí mi yọ̀ ọ̀gbẹ̀rí mọ̀wé apá náà kásẹ̀gì ọ̀ní ìgbàjọ́ mi pè kírẹ̀ sí mi pè ìrẹsì ni màá jẹ́ kí n lè mú gbàdọ̀la. mo ti mú lẹ́tọ̀ ọjà mo fẹ̀yìn tọ́jà. Ìlọrí onílé púpọ̀ onílé lárùbíìdì ó ṣètún ní sí kọ́gun máa jayé orí rẹ̀ kọ́ máa yan fanda ọmọ Omiwole. ilé ọ̀pá ọwọ́ àkọ́gun ni mo mọ̀mọ́ mi dóore o. olómi mẹ́ta àkọ́gun ni mo mọ̀ ya lákì o. ọmọ ọ̀pá ọwọ́ àkọ́gun ọ̀pá ọ̀ràn. Olabode ọmọ Omiwole nínú ilé yèyí kó bí bàbá ẹni mo tún ti lébòmírìn igbó ká erùn gbé ká egbàhùn agbẹ́sẹ̀ kan lórí àwọn agbẹ́sẹ̀ kan lórí ìgbín ọmọ àpòjì dínríwó ẹ̀ẹ́sàlẹ̀yìn ọ̀ràn míyàn ọ̀kárẹ̀kẹ̀ ọmọ olómi mẹ́ta àkọ́gun òrótó àpọ́nṣepọ̀ yàrá àpọ́nwẹ̀sẹ̀lẹ̀rú àpọ́n dàsùsì omi ètò ní lódò ẹsẹ̀ olómi mẹ́ta àkọ́gun ni mo mọ̀ ya lákì o. ọmọ ọ̀pá ọwọ́ àkọ́gun ọ̀pá ọ̀ràn míyàn. ọmọ àgbọ̀nrín ìgbé èdè òrùgbùrọ̀ dẹkùn omi kólókó lápẹran kérò àrígbọ̀nrẹ́ lárùkù iṣẹ́ àgbọ̀nrín bàlókò bàbá rẹ̀ ọmọ ọ̀pá ọwọ́ àkọ́gun ọmọ ọ̀pá ọ̀ràn míyàn. Ìlọrí àṣà àgbo èdè gbàdìyẹ ọwọ́ àkọ́gun Olabode ọmọ Omiwole akọ́gun ló mọ̀ ládìyẹ ló làṣà àbú ààyè mọ̀jà tewé ti mọ̀ yẹ́yẹ́yẹ́ ní kọ́gun ayé eégún yọkọ ẹsẹ̀ sáfàlẹ̀ èèwà òun wẹ́wẹ́wẹ́rẹ́ àkọ́kọ́ jẹ́ òjòpẹ̀rin kò yà ó forí rẹ̀ díkàrà wówówó ìwòye ọjọ́ ọdún àsìkò kèrèwé sẹ́yìn abọ́sígẹ̀rẹ́ akọ́gun àtọ̀wé eku àtọ̀wé ẹja àtọwọ́ àgbò bọ̀rọ̀ míyàn ọwọ́ àgbò làátọ́bẹ̀ èdè nígbà ọdún nìkọ́gun ọmọ àyè mọ̀jà. olómi mẹ́ta àkọ́gun ni mo mọ̀ ya lákì o. Ìlọrí Olabode ọmọ Omiwole máa jayé rẹ lọ èsì fòyà lọ́rọ̀ rẹ ó ní dààmú láyé rẹ já dààmú nínú bú. mo kí ọ bú òtẹ́ ní ọmọ fẹ́ òye làgbọ́ ọmọ wa kómi lùkì fọ́ba ìpè ọ̀ ní ẹ̀rù jẹ̀jẹ̀. Ìlọrí hàn dúró kí hàn nífẹ̀ẹ́ ọ ní Olabode hàn bẹ̀rẹ̀ kí hàn nífẹ̀ẹ́ òye kòǹgà kò bẹ̀rẹ̀ náà kí hàn nífẹ̀ẹ́ ọ dáyé ọmọ adádí owó rẹ mọ́
kùlẹ̀ òsílẹ̀ kódà bàtà ó dẹ̀yìn kùlẹ̀ adéláwẹ̀ lódòkun lílé bàbá rẹ̀ Ọlábọ̀dé ọmọ fẹ́ òye làgbò èrè kárẹ̀ lémi o Ọlábọ̀dé òdìlé yèyé rẹ̀ ló bí ọ sílẹ̀ kí bàbá rẹ̀ tó mọ̀ ọmọ rìn ní ikogosi Èkìtì. ọlọ́jọ́ ìbí òǹlẹ̀ ọmọ lájogún rẹ̀ ògògò ìbásọ síwájú ọmọ rẹ̀ àdìdè wálé ìbò bá jáde kù wá sí o ọmọ rẹ̀ ajẹ́ yóò kú wálé. Olabode Omiwole ọmọ olómi méjì nínú ilé àwọn yèyé rẹ̀ ni ọ̀kan yòrò gbígbóná ọ̀kan tutù mìnìmìnì lọ́dọ̀ àwọn yèyé rẹ̀ Èkìtì onífẹ̀ràn ọkà bí iyán láéláé bí wọ́n bá mọ bí èkùrọ́ ẹ̀ lọ́rìn efe kìtì jẹ́ ọmọ òkè tí ká mọ́tò láyà ni wọ́n ń gòkè àwọn yèyé rẹ̀ Ìlọrin lẹ̀ ọmọ owó ọmọ ẹkùn ọmọ wọlé bá mẹ́kùn kí n gbọ́ mẹ́wúrẹ́ ta ni ò mọ̀ pójú ewúrẹ́ bá nílẹ̀ rù púpọ̀ ju tẹkùn lọ ọmọ òkè tí ká mọ́tò láyà ọmọ àsàpátá dowó ọmọ àsòkúta dọ́là. Èkìtì kété lámì rẹ̀ o. Èkìtì kété lámì rẹ̀ o. àárín ilé ọmọ olókè méjì takọtabo lórí ara ni ó. Èkìtì kété lámì rẹ̀ o. Ìlọrin ìyànlẹ̀ ẹ̀jẹ̀ lẹ́kìtì ẹ̀ jiyàn Ọlábọ̀dé ọmọ Omiwole ó sọdún ọdún ni ó máa ṣẹ̀rẹ̀ mìíràn ó ní rí wàhálà láyé kó wá ó ní rí dààmú ènílé kókó mọ́ ọ gbogbo ọ̀rọ̀ kó ti mí pa ọ́ lẹ́rìn nípa ọ́ lẹ́kún lágbára Olódùmarè ọba iṣẹ́ rẹ̀ nídìí sẹ́mọ́ lọ́wọ́ Ọlábọ̀dé oníjẹgun kẹ́yìn ẹran oníwà kìsà kẹ́yìn aṣọ Ìlọrin ọdọọdún náà mọ̀ rọ́bì Ọlábọ̀dé ọdọọdún náà mọ̀ látàrẹ ọdún nídé ká mọ̀rọ̀ mọ́bì lórí àtẹ ọdọọdún la máa rí ọ ó níyàn kù ó ní rí dààmú láyé kó wá Ọlábọ̀dé òní nàkàn tán kó torí kan ó máa